ṣe yìí tán wàá ṣẹ̀mí sí o àṣe ìṣe tún ṣe àṣe ìṣe tún ṣe bó o bá ṣe yìí tán wàá ṣẹ̀mí sí o àṣe ìṣe tún ṣe. jáwé ìyá mo dàrú àsùnkùrù mo já kókòdó mo dàrú àwọn àsùnlẹ̀lẹ̀. Àjọkẹ́ Adégbéré débi ìṣe àwọn bàbá mi èmi bíbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní báńtẹ́ ọ̀rọ̀. náà ni mo fẹ́ kẹ́ nìkan mi bàbá mi onínúure oníwà ààrẹ ti ń sọdún. Ọ̀nàrẹ́bù Jídé Sòfò Ògúndé tí gbogbo ayé mọ̀ sí Fíníkàrí gbogbo lẹ́gbà pátápátá. Àyìnlá Ẹ̀gbá sọ́ọ́rí pé èmi ni mo wà lọ́dọ̀ rẹ lóde tó nítorí ìwọ ló lọ́jọ́ òní o. Bàbá mi ẹ kú ọdún o. Ẹ kú ọdún ẹ kú ìyèdún àṣeṣe túnṣe ni ó mọ̀ jẹ́ láṣẹ Elédùmarè ọba. Ire lóde tó ní orí ẹ̀yìn àfire lọ́jọ́ gbogbo. Ẹ mọ̀ sàmọ́dúnmọ́dún nínú ọlá ńlá ikú onípọ̀ ọjọ́. Ikú ònípòṣù ikú ònípòlódùmarè ọba ikú tó yáwó níjà yín gbà lọ́wọ́ àwa alágbára ọba dání wáyé àdáni ìmọ̀gbà bí ẹni kọ́kọ́rọ̀ ọ̀ṣẹ́gun eléyìí tí ó láwọn eléni ní yín jìnnà sí yín pátápátá kádání wáyé bá ń fi lé yín lọ́wọ́ ẹ mọ̀ bí ọ̀bẹ nífẹ̀ẹ́ sùn àtẹ́lẹsẹ̀ abẹ́ ìnáwó lágbára Olódùmarè ọ̀bọ̀rọ̀ gbogbo tí ń pa yín lẹ́rìn ò wá nípa yín lẹ́kún nílé ayé Àyìnlá Ẹ̀gbá ilé tí wáyà o àmì mo lòdìlé àwọn bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá níyàn o Ẹ̀gbá lèmi Ẹ̀gbá mo lè sàbí ọmọ rò lọ́tà wọ́n ní kẹ́kẹ́ Ẹ̀gbá ń lo mẹ́gbà kẹrìírí ṣòkòtò Ẹ̀gbá ń lo mẹ́gbà rẹ̀ dòdò Àyìnlá ò bá ń tẹ́ Ẹ̀gbá ń lo mẹ́gbà sùkàmù lóde àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni Ìjemo níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ Ìjemo akọ́mọyún ara àtàkè lẹ́yìn ọmọọba ò rí bẹ̀rù rárá ọmọ rẹ̀ gbọ́lá ọmọ rẹ̀ sì kù ní wọ́n kíran àwọn bàbá tó bí ọlọ́mọ gangan yẹn nílùú Ìjemo lóde àwọn bàbá rẹ̀ ọmọ ológun aṣọ rẹ̀rẹ̀ ni wọ́n kíran àwọn bàbá tó bí ọlọ́mọ gangan nílé Ẹ̀gbá Mọ́lísà àbí ọmọ Abíolúmọ ni wọ́n kíran àwọn bàbá tó bí yín Mọ́lísà àbí ọmọ agbóhùngbò àkàlà Àyìnlá bí mo bá ń pè báyìí sí i tẹ́bí bá wà ní wọ́n sọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá níyàn o Ẹ̀gbá lèmi lóde àwọn bàbá tó bí ọlọ́mọ gangan bàbá mi ẹ kú ọdún àṣeyí sàmọ́dún ọlá ńlá agbára Olódùmarè ọba ọba bí mi pẹ́ta lónìí wọn mọ̀ kí ọ ní gbèjè gbẹjọ lè báyà rere lọ́dẹ ọkọ tómi yàn àníkẹ́ ló lànà kò mí lónìí wọn mọ̀ sí ọ̀rẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ fẹ́ yín adálẹ̀ lágbára Olódùmarè ọba ẹ̀ mọ̀ bí ọbẹ̀ nífẹ̀ẹ́ sọ àtẹ́lẹsẹ̀ àtẹ̀náwó bàbá mi ẹ dákun ẹ jẹ́ mọ́ fèrèsé lọ kí ni mo mọ̀ kó mọ̀ mi ò sì gbóhùn ẹnu mi Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́ èmi làbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní báńtẹ́ ọ̀rọ̀ ọ̀dìdá mi ọjọ́ olóore ẹ pé òwe rèké òwe rè